birthday Dámiláre Ọláwálé Àyìndé ẹ̀mí gígùn àlàáfíà fàdéyẹyẹ Àyìndé. ọlọ́gbọ̀n ìwọ̀fà Àyìndé adé ò jẹ́ nkẹ̀dẹ́lu bàbá rẹ̀ lẹ́ni tí ó lékún lọ́dún ìnàjà aláwọ̀ ni ẹ̀ o. Àyìndé o ilé ìrá ní bàbá tó bí ẹ lọ́mọ ti sàn wá ìrá nìyí o ìrá mọ̀jọ́ o ilé ìrá mọ̀jọ́ ìlọ̀kọ̀ ọmọ àrélù Àyìndé adé o Abdulsaheed ìwọ ọlọ́mọ lẹ̀lẹ̀ bí òtútù Abdulsaheed ìwọ ọlọ́mọ lẹ̀lẹ̀ bí òtútù jìnnìjìnnì lọ́yà múlẹ̀ bàbá tó bí ẹ̀ lọ́mọ ìwọ yẹra kémi ó là yẹra kéré lájógborí àjógborí nìyí ẹ̀ ń jógbẹ̀ kan lé bàbá rẹ̀ ó dídí èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́jọ́gbà ìyẹn ní ti kékeré ìlọ̀kọ̀ Àyìndé adé o àgbà ìlọ̀kọ̀ lọ́pàá sọlẹ̀ sílẹ̀ ó ní orí ni kí n bẹ́ẹ̀ ni àbẹ́sẹ̀.